Sámúẹ́lì kejì orí 22 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 51. Dáfídì sì sọ ọ̀rọ̀ orin yìí sí Olúwa ní ọjọ́ tí Olúwa gbà kúrò lé ọwọ́ gbogbo àwọn ọ̀tá rẹ̀ àti kúrò lé ọwọ́ Sọ́ọ̀lù. Ó sì wí pé, Olúwa lé àpáta mi àti odi mi àti olùgbàlà mi. Ọlọ́run àpáta mi, èmi ò gbẹ́kẹ̀lé. Asà mi àti ìwo ìgbàlà mi, ibi ìsádi gíga mi àti ibi ààbò mi. Olùgbàlà mi, ìwọ lé ó ti gbà mí kúrò lọ́wọ́ agbára. Èmi ò ké pe Olúwa tí ó yẹ láti máa yìn, a ó sì gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Nígbà tí ìbìlù ìrora ikú yí mi káàkiri, tí àwọn ìṣàn ènìyàn búburú dẹ́rù bà mí, ọ̀já ipò òkú yí mi káàkiri, ìkẹ̀kùn ikú ti ṣáájú mi. Nínú ìpọ́njú mi èmi ké pe Olúwa, èmi sì gbé ohùn mi sókè sí Ọlọ́run mi. Ó sì gbóhùn mi láti tẹ́ḿpìlì rẹ̀ wá, igbe mi sì wọ etí rẹ̀. Ilẹ̀ sì mì ó sì wárìrì, ìpìlẹ̀ ọ̀run wárìrì, ó sì mì nítorí tí ó bínú. Èéfín sì jáde láti ihò imú rẹ̀ wá, iná láti ẹnu rẹ̀ wá sí ìjónirun, ẹ̀yìn sì ń ràn nípasẹ̀ rẹ̀. Ó tẹ orí ọrùn ba pẹ̀lú, ó sì sọ̀kalẹ̀, òkùnkùn biribiri sì ń bẹ lí àtẹ́lẹsẹ̀ rẹ̀. Ó sì gun orí kérúbù, ó sì fò, a sì rí i lórí ìyá afẹ́fẹ́. Ó sì fi òkùnkùn ṣe ibùjókòó yí ara rẹ̀ ká, àti àgbájọ omi, àní ìṣúdúdú àwọsánmọ̀. Nípasẹ̀ ìmọ́lẹ̀ iwájú rẹ̀, ẹ̀yìn iná ràn. Olúwa ń sán àrá láti ọ̀run wá, ọ̀gá ògo jùlọ sì fọhùn rẹ̀. Ó sì ta ọfà, ó sì tú wọn ká, ó kọ mọ̀nàmọ́ná, ó sì ṣẹ́ wọn. Ìṣàn ibú òkun sì fi ara hàn, ìpìlẹ̀ ayé fi ara hàn nípa ìbáwí Olúwa, nípa fífún èmi ihò imú rẹ̀. Ó ránṣẹ́ láti òkè wá, ó mú mi, ó fà mí jáde láti inú omi ńlá wá. Ó gbà mí lọ́wọ́ ọ̀tá mi alágbára, lọ́wọ́ àwọn tí ó kórìíra mi, nítorí pé wọ́n lé agbára jù mí lọ. Wọ́n ṣáájú mi lé ọjọ́ ìpọ́njú mi, ṣùgbọ́n Olúwa lé alátìfẹ̀yìntì mi. Ó sì mú mi wá sí àyè ńlá, ó gbà mí nítorí tí inú rẹ̀ dùn sí mi. Olúwa san fún mi gẹ́gẹ́ bí òdodo mi, ó sì san fún mi gẹ́gẹ́ bí mímọ́ ọwọ́ mi. Nítorí pé èmi pa ọ̀nà Olúwa mọ́, èmi kò sì fi ìwà búburú yapa kúrò lọ́dọ̀ Ọlọ́run mi. Nítorí pé gbogbo ìdájọ́ rẹ̀ yóò wà níwájú mi, àti ní ti òfin rẹ̀ èmi kò sì yapa kúrò nínú wọn. Èmi sì wà nínú ìwà títọ́ sí i, èmi sì pa ara mi mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Olúwa sì san fún mi gẹ́gẹ́ bí òdodo mi, gẹ́gẹ́ bí ìwà mímọ́ mi níwájú rẹ̀. Fún aláàánú ni ìwọ ó fi ara rẹ hàn lí aláàánú, àti fún ẹni ìdúróṣinṣin lí òdodo ni ìwọ ó fi ara rẹ hàn ní ìdúróṣinṣin lí òdodo. Fún onínú funfun ni ìwọ ó fi ara rẹ hàn ní funfun, àti fún ẹni wíwọ́ ni ìwọ ó fi ara rẹ hàn ní wíwọ́. Àwọn ènìyàn tí ó wà nínú ìyà ni ìwọ ó sì gbàlà, ṣùgbọ́n ojú rẹ wà lára àwọn agbéraga láti rẹ́ wọn sílẹ̀. Nítorí ìwọ ni ìmọ́lẹ̀ mi Olúwa, Olúwa yóò sì sọ òkùnkùn mi di ìmọ́lẹ̀. Nítorí nípa rẹ̀ lé èmi ti la àárín ogun kọjá, nípa Ọlọ́run mi èmi ò ti fò odi kan. Pípé ni Ọlọ́run lé ọ̀nà rẹ̀, ọ̀rọ̀ Olúwa lé a ti dánwò, òun sì ní asà fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. Nítorí ta ní ṣe Ọlọ́run bí kò ṣe Olúwa, tàbí ta ní ṣe àpáta bí kò ṣe Ọlọ́run wa. Ọlọ́run alágbára ni ó fún mi lé agbára, ó sì sọ ọ̀nà mi di títọ́. Ó ṣe ẹsẹ̀ mi bí ẹsẹ̀ àgbọ̀nrín, ó sì mú mi dúró ní ibi gíga mi. Ó kọ ọwọ́ mi ní ogun jíjà tó bẹ́ẹ̀ tí apá mi fa ọ̀run idẹ. Ìwọ sì ti fún mi lé asà ìgbàlà rẹ, ìrẹ̀lẹ̀ rẹ sì ti sọ mí di ńlá. Ìwọ sì sọ ìtẹ̀lẹ̀ mi di ńlá lé abẹ́ mi, tó bẹ́ẹ̀ tí ẹsẹ̀ mi kò fi yọ̀. Èmi ti lépa àwọn ọ̀tá mi, èmi sì ti run wọ́n, èmi kò pẹ̀yìndà títí èmi fi run wọ́n. Èmi ti pa wọ́n run, èmi sì ti fọ́ wọn, wọn kò sì lè dìde mọ́, wọ́n ṣubú lábẹ́ ẹsẹ̀ mi. Ìwọ sì ti fi agbára dì mí lé àmùrè fún jà, àwọn tí ó ti dìde sí mi ni ìwọ sì ti tẹ̀ lé orí ba fún mi. Ìwọ sì mú àwọn ọ̀tá mi pẹ̀yìndà fún mi, èmi sì pa àwọn tí ó kórìíra mi run. Wọ́n wò ó, ṣùgbọ́n kò sí ẹnìkan láti gbà wọ́n. Wọ́n wo Olúwa, ṣùgbọ́n kò dá wọn lóhùn. Nígbà náà ni èmi sì gún wọn wẹ́wẹ́ bí erùpẹ̀ ilẹ̀, èmi sì tẹ̀ wọ́n mọ́lẹ̀ bí ẹrẹ̀, èmi sì tẹ̀ wọ́n gbọrọ. Ìwọ sì gbà mí kúrò lọ́wọ́ ìjà àwọn ènìyàn mi. Ìwọ pa mí mọ́ kí èmi kí ó lè ṣe olórí àwọn àjèjì orílẹ̀-èdè.
àwọn ènìyàn tí èmi kò tíì mọ̀ yóò sì máa sìn mí. Àwọn àlejò yóò fi ẹ̀tàn tẹríba fún mi. Bí wọ́n bá ti gbọ́ ìró mi, wọn ó sì gbọ́ ti èmi. Ìpayà yóò dé bá àwọn àlejò, wọn ó sì máa bẹ̀rù níbi kọ́lọ́fín wọn. Olúwa ń bẹ, olùbùkún sì ni àpáta mi, gbígbéga sì li Ọlọ́run àpáta mi. Ọlọ́run lẹni tí ń gbẹ̀san mi àti ẹni tí ń rẹ àwọn ènìyàn sílẹ̀ lábẹ́ mi. Òun ni ó gbà mí kúrò lọ́wọ́ àwọn ọ̀tá mi. Ìwọ sì gbé mi sókè ju àwọn tí ó dìde sí mi lọ. Ìwọ sì gbà mí kúrò lọ́wọ́ ọkùnrin ìwà agbára. Nítorí náà èmi ò fi ọpẹ́ fún ọ, Olúwa. Láàárín àwọn àjèjì orílẹ̀-èdè èmi ò sì kọrin sí orúkọ rẹ. Òun ni ilé ìṣọ́ ìgbàlà fún ọba rẹ̀. Ó sì fi àánú hàn fún ẹni àmì òróró rẹ̀, fún Dáfídì àti fún irú ọmọ rẹ̀ títí láé.